Or what I want you to do. Or what I want you to do. Jesse, you do gunny. Oh, my, do joy. Jesse, you do gun. Oh, my, do gun. I keep walking, I'm on the door. I'll be
lọ́jọ́ kan ló gbéra ló ń lọ sóko olùṣọṣẹ́ ń gbọ́ bó ti ń lọ sóko ló ń fatábà ó gbá lórí ẹ̀gbọ́n ni inú ẹ̀ ń dùn gan ni lódóko ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ó ṣiṣẹ́ kárakára ló bá bẹ̀rẹ̀ sí ní kébé látorí ebè kíní olùṣọ́ ebè kejì ìkẹta 150 tó fi dórí 200 nígbà tó wá di ìrọ̀lẹ́ tó fẹ́ máa lọlé ló wá tún ẹwà mi tí fatábà látàárọ̀ tí bá fatábà yìí mi lè lọlé bíbá lẹ́nu ló bá bẹ̀rẹ̀ sí wá gbolo tábà kò bá rá gbolo tábà ẹwà ibo ni agbolo tábà yìí máa wà ló bá bẹ̀rẹ̀ sí tú gbogbogbò yẹn ó ń tu lọ kò rí wàá gbọ́ inú ebè tí mo kọ last yìí ló máa wà bó ṣe tú ebè 200 yẹn ni ó tu kò rí bẹ́ẹ̀ ó tu 199 kò rí ó tu 180 kò rí ó tu títí ó dé 150 kò rí ṣe bóyá kó máa lọlé tí n bára kòrò tábà mí ní lọ ó tutù títí ó tutù orí 50 ó tutù títí tó fi dórí ebè kíní tó kọ́kọ́ kọ́ dádì ló bára gbolo tábà ẹjọ́ ṣé kò ti gbogbo olúwa má ṣe mí lákọ̀ọ́gbá tú gbà ká olùṣọ́ olúwa má ṣe yín lákọ̀ọ́gbá tú gbà ká gbogbo ẹ̀yin youth olúwa má ṣe wá lákọ̀ọ́gbá tú gbà ká àwọn àgbààgbà ló léyé orí mi má ṣe mí lákọ̀ọ́gbá tú gbà ká ó yá spẹ́nu ẹ̀ sọ bẹ́ẹ̀ orí mi má ṣe mí lákọ̀ọ́gbá tú gbà ká tí n bá fojú ọwọ́ ṣiṣẹ́ kí n má fẹ̀yìn ọwọ́ dànù rárá ani orí mi má ṣe mí lákọ̀ọ́gbá tú gbà ká ṣe mọ̀ pé 200 ló kọ́kọ́ kọ́ ó wá torí agbolo tábà kékeré ó dẹ̀ tu ó tún gbogbo ẹ̀ pátá ó ló oníṣe tí wá bẹ́ẹ̀ ẹ bá mi ṣàmì ó àwọn tó mọrin yẹn ẹni tó lórí yẹn gọgọ wà mí bá babadé ti rán lọ́ni ọ̀rọ̀ yẹn tọ́ba tí ń wà rí àzàǹgbà ẹ̀ ó máa ẹ̀ ẹ̀yàn mọ̀ yìí tábà kú ló gbọdọ̀ a máa jẹrẹ tó ti rìn and I'm sure we are hitting it now báwo bá kú lógún ọdún a ó jẹ ẹran tó ti rìn báwo bá kú lógún ọdún a ó jẹ ẹran tó ti rìn ọba òkè ló pèsè fún takọtabo ẹni oríjẹ ní tùdé ó lè ríjẹ bọ́dọ̀ ọ̀la ẹ̀dá ẹ̀ má rẹ̀ àdápẹ́ o
tole, owo la fi tole, owo la fi tole, owo la fi saye, ebi ma le daku fun olo. Money, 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 nobody wouldn't like it, money, nobody wouldn't have money, everybody think of money, everybody think of money, oh, and I think so late, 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 oh, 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 irọ́ aráàlú ya ṣe koro kọ́nsáàtù àtọ́lálẹ̀ ó kẹyà kan ó ti wó ó dẹ̀ wó olùṣọ́ ó ti wó ó ti wó. Ó ti wó lulẹ̀ pátá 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 ó ti wó. Ojú ẹ̀sìn láàyò mi ó ti wó pátá ó ti wó lulẹ̀ pátá. Owó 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 ó ti wó lulẹ̀ pátá ó ti wó pátá ó ti wó lulẹ̀ pátá. Ó ti wó lulẹ̀ pátá ó ti wó lulẹ̀ pátá. Ojú ẹ̀sìn láàyò mi ó ti wó pátá ó ti wó lulẹ̀ pátá. Ogun fara ogbó fara níwájú ọ̀wọ́ ọmọ Israẹli lọ́jọ́ sí. Wọ́n ṣòpó sínú ogun nípa agbára ẹlẹ́tọ̀ àríwá òjìjẹ́ rí kò tó rírà yà lọ́jọ́ sí. Hallelujah lówó bámúbámú ogun ayé mi ó yá jáde ìpọ́njú jáde òṣì jáde ìbànújẹ jáde orí burúkú jáde ẹkún òṣè jáde àríjẹ jáde àìrímu jáde àìríná jáde àrílò jáde àjẹgbẹ àìtọ́gbà ó ti wò ó wò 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 ó ti wò ó nílẹ̀ pátá. Ó ti wá lulẹ̀ pátá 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 ó ti wá lulẹ̀ pátá. Ọjà èmi ti gbà góòbà mo ti gbà lóṣì. Èmi ti gbàgbé owó mo ti gbàgbé ìyá. Àwa ti gbàgbé owó mo ti gbàgbé òṣì. Gbàgbé òṣì èmi ti gbàgbé owó mo ti gbàgbé ìyá. Olùgbà láti gbà mí mo ti gbà mí là. Olùgbà láti gbà mí sẹ́ mo ti gbà mí là. Olùgbà láti wò mí owó ó fi wò mí sọ. Olùgbà láti wò mí owó ó ti wò bí ìdò méjì owó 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 ogun ẹ̀ṣù ogun ẹ̀ṣù ogun ẹ̀ṣù. Wow! A round of applause for Tope Oluseise!